èyí lọ́mọ Ìwó olódò ọba ò máa tẹ́ni gbọ́lá owó tí ò lẹ́kùn bẹ́ẹ̀ ni wọn ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ni wọ́n máa fi ń délé bàbá sóbí ẹ̀ lọ́mọ. Ìwó tó ti dẹrẹ́ pé tẹnu ẹ̀ káróbótó sàméjèèjì Ìwó kì í jẹyàn kì í jẹkọ́ balẹ̀balẹ̀ o ogun ni wọ́n máa tọrọ lọ́wọ́ bá. ó ti dẹrẹ́ ò jẹ́ mọ́ bí Ìwó gbégbá lọ ọmọ olùgbàgbé ọmọ ọgbàyàmú èyí lọmọ olólà ti sàkẹ́kẹ́ èyí lọmọ olólà ti kàbàjá Ìwó tí ó so ní kọlà yóò máa tẹran ní ojú oró kì í jẹ́sẹ̀ yẹ ó tómi ìtàkùn kẹrẹ kì í jó bí ọba ó tòrò omi ọbọ̀ bá wá tòrò kọ́ òkìlẹ̀ omi ọba mú bọ̀ sùn òòsà méje Ìwó kì í jẹyàn kì í jẹkọ́ balẹ̀balẹ̀ òkìkí balẹ̀balẹ̀ ogun ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọba.